Orúkọ Jésù. Amen. Olúwagbà ọpẹ wa. Amen. Gba ẹyin wa. Amen. Gbogbo ẹṣẹ dáríjì. Amen. Jí ara ànúgbà. Amen. Ẹyin tí ẹ ń ṣe àmì lọ́wọ́, ogun ọjọ́ pípẹ́ ó ṣẹnu ayé yín. Amen. Ogun ìran ìran ó ṣẹnu ayé yín. Amen. Ogun tí wọn kìí ṣẹ́ ní ìran tiẹ̀ kí wọ́n ṣẹ. Amen. Wàá máa borí. Amen. Ogun ò ní borí ẹ. Amen. Bẹ́ẹ̀ lolúwa wí. Amen. Olùbùkún lọ́lá ìṣọ́. Hallelujah. Jésù olúwa wa. Amen. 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 Ní orúkọ Jésù. Mo kí ọba àwọn ọba. I greet the King of Kings. Ẹni tó máa ń ṣàánú fún ẹni tí ò tọ́ sí àánú. He who have mercy on the one that is not being qualified. Ẹni tó ti wà pẹ̀lú wa láti ọdún tí a ti wà lórí ìkànnì yìí. He that have been with us since we have been on air. Ẹni tí ò dẹ̀ padà lẹ́yìn wa nígbà kankan. And he has never left us for once. Mo gbé Ọlọ́run ga fún ìgbé ayé ìwọ náà tó ń gbọ́ mi lọ́wọ́. I exalt the name of God in your life too. Ẹni tó mú kó parí oṣù kẹsàn-án pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. He who made you to end the month of September peacefully. Mo sì gbàdúrà fún ọ. And I pray for you. Oṣù kẹwàá tó ń wọ̀ lọ yẹn. This month of October you are entering. Ẹ̀rí tó kàn rí ní ìtàn rẹ. The testimony that you have never experienced. Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún. The Lord will grant you. Kí ni Ọlọ́run fẹ́ ká fi bára wa sọ̀rọ̀ lónìí? What does God have for us this month? Ó ní ohun tí mo pè ní bíborí ogun tí kò ṣe fún àwọn aṣíwájú. It's what I call overcoming ancestral battles. Bíborí ogun tí kò ṣe fún àwọn aṣíwájú. Overcoming ancestral battles. Jẹ́ kí n mu ní kọ̀ọ̀kan. Let me take it one after the other. Kí ni à ń pè ní aṣíwájú? What do we mean by our ancestors? Aṣíwájú túmọ̀ sí pé ìran tí èèyàn ti jáde bàbá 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 èèyàn ìyá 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 èèyàn ìdílé lọ́tún tàbí ìdílé lọ́sì. Ancestral generation means the both families. Lọ́tún àti lọ́sì. Both the family from the father. Nídìí ìyá tàbí nídìí bàbá ènìyàn. Father side or mother side. Ẹ jẹ́ ká kàn fi yẹn ṣe àwọn aṣíwájú. Let us bring them to represent the ancestors. Torí nínú ìdílé náà ni gbogbo ẹni tó padà di aṣíwájú níbikíbi ti jáde lọ. All our ancestors came from each and every family. Jẹ́ ká wá sọ̀rọ̀ lórí ogun. Let us now talk about battles. Kí ni à ń pè ní ogun? What do we mean by battle? Ogun lè túmọ̀ sí ìdojúkọ. Battle may mean challenge. Ogun lè túmọ̀ sí ìṣòro. It may mean problem. Gbogbo nǹkan tí mo ń sọ yàtọ̀ díẹ̀díẹ̀ sí. What I'm referring to is a little bit different. Ṣùgbọ́n oró tó pọ̀ ló máa ń dá ènìyàn. But it causes great pains. Ogun mi le túmọ̀ sí ìdánwò. Some problems may mean temptation. Ogun mi máa ń jẹ́ ìbànújẹ́. Some may even cause pain. Ẹ mọ́ gbàgbé pé Jabesi ọmọ ìbànújẹ́ ni a pè é. Do not forget Jabesi is called a child of perdition. Ó mì pé ogun ni fún ìyá rẹ̀. It means he was a problem unto the mother. Ogun lè túmọ̀ sí ìjákulẹ̀. Problem may mean failure. Ogun lè túmọ̀ sí àìní. Battle may mean lack. Ìpọ́njú. Or poverty. Tàbí òṣì. Or affliction. Ogun lè túmọ̀ sí àìsàn. Problem may mean sickness. N tá à ń pè ní àwọn ogun nìwọ̀nyí. This is what we mean by battles. Ogun lè túmọ̀ sí kí wọ́n máa fi ibi san eré fún yàn. Battle may imply repaying you with evil when you do people good. Ogun lè túmọ̀ sí kí ẹni tí èèyàn fẹ́ràn kó dání. Battle may mean one law to deny one. Ogun lè túmọ̀ sí kéèyàn ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ. Battle may mean for you to labor for another person to reap. Ogun lè túmọ̀ sí kéèyàn kó lówó rí kó padà dolóṣì. Battle may mean one to be once rich but later eventually become poor. Ogun lè túmọ̀ sí pé kéèyàn gbéyàwó pamíkú tàbí ọkọ àparán. Battle may mean to marry a very wicked spouse. Ó dẹ̀ wá lè ṣeéṣe kán máa sọ fún pé o lè kọ́lẹ̀ o, o lè filẹ̀ o, ẹ lè yára yín o, ẹjọ́ mọ wà bẹ́ẹ̀ náà ni àgbélébú ẹni ó mọ gbé nìyẹn o, wàhálà ńlá ni fún ẹniyẹn. And it may mean that spouse that you just have to carry him or her as your cross, that is a great battle. Kí ọmọ èèyàn máa mú gbókiri. For one child to be taken in their hem. Ogun ni o. It is battle. Kí ọmọ èèyàn máa wo abẹ́ obìnrin ọkùnrin kiri láti ilé kan sí mi, ogun ni. For one girl to be moving from one man to another is battle. Àlákàlà ogun ni o. Even nightmare is battle. Kó máa jẹun lójú oorun. For one to be eating in the dream. Kó máa gòkè kó máa gùn já. For one to be climbing or climbing ladder, you are unable to get to top. For you to be seeing corpse in the dream. Kẹ́ranko búburú máa lé ni. For wild animal to be pursuing somebody. Kí eku máa lé ni. For masquerade to be pursuing somebody. Ẹ máa gbé London kó máa bára rẹ̀ lórí oko wọn ní Nàìjíríà. For one to be living in London only to meet yourself in your village. Àbí kó máa gbẹ́lú ńlá kó máa bára rẹ̀ níbi tó ti jẹyàrí. For one to be living in the city but meet him herself where he has once suffered. Ogun. All these things are referred to as battle. Ìjọ mọ̀ pé káyé èèyàn mọ̀ kú olójú kan ogun ni. For one's life not to live a sport is equally battle. Ohun tó yẹ kéèyàn fọdún mẹ́rin ṣe kó lọ máa fọdún mẹ́jọ ṣe ogun mà ni. What one has to achieve within 4 years only to not to be able to achieve it at the age 8 years. Kéèyàn tọkọ ní kó mọ̀ lọ́kọ kó tó yàwó fẹ́ kó mọ̀ fẹ́yàwó láì jẹ́ pé kò tó ṣe ogun mà ni. For one to be ripe for marriage but unable to get married is battle. Kéèyàn máa fi gbèsè kan rọ̀ kan.
For one to be settling one debt with another. Always indebtedness. All achievement that he could record is being achieved in indebtedness. All what is able to gather. The little he's able to gather is all indebted. It is battle. For one to bag PhD. To be serving under 10,000 naira salary. Or to be riding on a okada. Even with the certificate, he or she is not being employed at all. It is battle. It is battle. For child or children to be dying in the presence of their parents. What do you mean by battle are so many? He won't therefore come to this world and is unable to conquer this battle. The journey may be likened to a serpent that walks on the rock without mark. Before I give a little example on those that are of this ancestral battles, let me explain the problem that it causes into man's life. Let's consider the problem that ancestral problem about to do cause. Before that, I'm coming back. When I return, we continue. Listen to me. Give me more. Ni alakale awon ito olosoose ati akanse eto to ma nwaye ni jowa Christ Apostolic Church Church of the Born Energy stawon eyan to mo si Mercyland ni ilu orun Ekiti ni joba bile isi orun ni ipinle Ekiti aro gbogbo ojo aje Monday laarin ago mefa si meje ni a ma nse akanse eto ti a pe ni owuru aseyori success morning akoko otu sile yen deliverance hour ma nsele ni gbogbo ojo alamisi Thursday laarin ago mesan aro si mejila ojo kanri gbogbo ojo aje laarin ago mejo aro si marun role ati ojo Thursday laarin ago meji Lawson, Simarun Role, Nia Koko Bani Nimoro, Cancelling R. Nijo Watowa ni Luce Kiti. Wugwajoto kai ni noshu. Ni shoru Liberty Night Manwaye. Nijo Wato Kale se Luke Rekiti. Amanshia konshe to tiakwe ni Hour of Divine Upliftment. Nyeni gobo Wednesday, keta ni noshu. Nigba tie to Hour of Divine Upliftment in no manwaye. Ni jimo keta ni noshu. Nijo Watowa ni lua dwekiti. Wugwajoke doguni noshu. Nye 15th of every month. Amanshia konshe shoru tiakwe ni Liberty Night. Leka ijo watowa ni kwileko. Nigba ti akanse eto iyen pray until you break through gbadura titi to fi laloyo ma nwaye ni gbogbo Wednesday Thursday ati Friday akoko ninu osu iyen nijo wa to wa nilu Abuja gbogbo awon eto ta lakale wonyi leti mo baba baba prophet Adeologbon yo pade nibi ti won ti mo jise mi e darapo mo wa keyin na le di alabuku fun Jesu loluwa ko yi pada Jesu mi mo ma je kusana e kaabo pada you are welcome back. Joseph Adeologbonyo. Once again, my name is Prophet Joseph Adeologbonyo. I'm talking to you today on how to overcome ancestral battles. I've told you what battle implies. And I've told you what it is being made by ancestral. I therefore want to explain 10 points that this problem do cause. Because of this, I will try to explain the problem that bewitch the father and equally come unto the children. Number one. The first pain that it do cause. He turns the day unto the old age. I want to know that time is very important. There are some things if you don't achieve them within a certain period, if eventually you do it later, it is not valuable. There are some things if you are able to achieve it within the range of time, people will even value it. We are not saying this that so mothers may be perpetrating you. But I want you to know that the issue of God time is the best. There is equal time for everything. This will lead us to the story of our mother Sarah, the wife of Abraham.
Truly, God answered her. But the time he ought to be reaping the reward of his labor was the time she gave birth. Consider the rigor she will now experience at her old age when he ought to have passed through when she was young. We consider it greatly. We will realize that Sarah did not eat the fruit of this child. She died at the age of 127 years. At that period was the firstborn Isaac clocked 37 years. Isaac has not got wife. No child. Even he was even living with the parents. It means the problem that flowed from Sarah have started flowing onto his life. If you consider Isaac's wife, you realize that she too was barren. Can you see the problem that was not being conquered in the life of Sarah now bewitched Isaac and the wife? You consider the child of Isaac called Jacob. His own wife equally was barren. It means the problem that bewitched Sarah and Isaac are both the wife. Bewitch Jacob and the wife. It means ancestral problem used to turn your turn up to your day. And that thing that it caused, it made the wise to become fool. The people will not even value your advice. The Bible says there was battle against a city. But a poor man used his wisdom to deliver the city from problems. But that poor man was not being remembered. It means they didn't value the word of that poor man. It was the one that saved them from trouble. He told the wise to become fool. The younger may tell the elderly, don't give any advice. What advice do you have for us? It is battle. Number three, you will not be able to equate yourself with your mate. That battle will not allow you to equate yourself with your mate. Some will be hiding himself where he ought to sit among his peers. Number four, it normally causes people to weep bitterly. In the book of Mark chapter 9, verse 17, through to 27, there is a man there that had a child that had leprosy. He was so troubled over the child. The Bible says the problem will cast him into fire. Even cast him into into water. He took him to the disciples of Jesus. They couldn't heal him. But while he saw Jesus, the Bible says she busted it, he busted into weeping. He weeped. It caused man to weep bitterly. Let me quickly pray for you. The battle that it is not conquered for your ancestors that caused you to weep bitterly, it is over today. Let us consider number 15. It brings wastefulness into man's life. Good things you ought to do. You'll be spending the money on wasteful things. The book of Mark chapter 5. 25-26. Beginning reading from verse 25-26. It tells about a woman that have issue of blood for 12 years. That he has experienced so a lot from the physicians. That she has spent all she had. And she was not healed. But instead of that, the thing continued to increase. That's the pain that it do cause. Wastefulness will enter into such a life. You'll be using good money on wasteful things. The money that you will spend without any result. What is number 16. It may want to fed up of living. You will fed up of living. Number 7.
o ma nso yan dalarin kiri. Those want to become fugitive. O le saku o le koko salu Abuja. You may leave Lagos only to run to Abuja. O ti ko ona wa in Port Harcourt ko gba be lo. And hears that the things are better in Port Harcourt than he went there. Kaka ki ogun e de se. Instead of the problem to be over, se la ma le si. Things will be compounded. Ibe wa le joko si bi kan ko gba kamu. Such person may sit in a place and just believe that no that hope has, that all hope is lost, that that, that is his destiny. That problem will over in your life. Number 8. It hinders one from getting to his height. Some, after they have labored, they have tried, instead of them to get to their height, they will deny them. Some, they will promise them without fulfilling the promise. He'll be suffering for others. He'll be doing all he could to help others. A little to get to make it. He will meet his failure. Number 9. He turns a glorious one to become beggar. A glorious one will eventually turn to a beggar. Let us consider what happened in the book of Mark chapter 10 verse 46. A man called Bartholomew. Whoever knows that he will be famous like a disciple of Jesus.